Akani OOSA ni jábọ́ lọ́rọ̀ Akani o kò sépa bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ mú ẹ̀ máa tí mo gbéra ní ọ̀kan gbòógì alògùn abánu mo wá tiẹ̀ nílò kó yé máa forí mi ààfin ni mímí ó sẹ́ni agbálójú òyìnbó ni mímí ó sẹ́ni àfúrósùsù ọwọ́ nítorí bí gúnugún bá balẹ̀ àjòjú bàtàlà òǹkó bá balẹ̀ àjòjú èèyàn babaláwo nǹkan bíi tiẹ̀ ò ní gbójúgbójú kó fi gúnugún bọ́ fà. sọ̀rọ̀ ẹ bá ṣe tó ń bá sọ̀rọ̀ dá àmì police officer. ẹ dira ìjọba. mo rò pé wẹ́rẹ́ yìí sọ tálẹ́ lọ bí ìtọ́lẹ̀ wà ní ìjọba nínú nǹkan mi nínú ilé. kí lé wa yẹn ló lé wa o ṣe yí egbò sí wọn bẹ́ẹ̀ yìí bí àwọn olùkọ́ ìjà àwọn olùkọ́ yẹn. wọ́n lé ní 1000. ọ̀rọ̀ kàtìkàtì ló ń sọ lẹ́nu yìí àwọn ògbógbòrò gbọ́lẹ́ ọ́fíìsì gbọ́n sọ gbọ́rọ̀ báyìí lẹ́nu. ṣùgbọ́n bàbá sọ pé agbára tó wà lọ́wọ́ Àkànní agbára tó ní agbára gan ni.